Mo fẹ́ jẹ́ kí gbogbo wa ká wo short video yìí. Tinubu nìyẹn o, Tinubu òun nìyẹn. President nìyẹn. Alẹ́ yìí ni o. Tó bá rí wà pé nǹkan tó ń ṣe lálẹ́ yìí ni ṣó ti rí. Look at the dangers tí ọmọ Yorùbá tí wọ́n ń kóra wọn sí. Look at the dangers when tó fẹ́ fi ṣe president. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Abuja ní alẹ́ yìí. Gbogbo àwọn tó wà l'Abuja lálẹ́ yìí. Àwọn tó bà ayé Nàìjíríà jẹ́ ni o. Gbogbo àwọn tó wà nínú Abuja yẹn lálẹ́ yìí níbi tí wọ́n ti convention wọn. Àwọn tó bà ayé Nàìjíríà yìí jẹ́ ni o. They are all gamer. Nǹkan tá à ń fojú ara wa rí báyìí. Àwọn tí wọ́n ṣe nígbà kan tí kò dáa tó jẹ́ pé gbogbo àkàyà wọn irọ́ ni. Everything, even their lives, it is lie. Ṣé o rí? Ẹ̀yin tún padà tún sọ pé àwọn lẹ tún fẹ́ jẹ́ kí wọ́n máa ṣe lọ. Look at this man. Ẹ wo máànù yìí tó ti fẹ́ kú tán. Èyí ẹlòmíà máa ní ṣé nǹkan táwọn wòlíì sọ yìí ṣó máa wá padà ṣẹ. I am waiting if God is a liar. Kì í ṣe èmi nìkan ni mo sọ pé Tinubu ò lè jẹ́ president Nàìjíríà yìí sẹ́ 2023 yìí sẹ́ kì í kò lè jẹ́ president 2023. Kì í ṣe látẹnu wòlíì kan ló ti jáde. So therefore, look at the havoc tí àwọn ọmọ Yorùbá tí wọ́n kó gbogbo wa sí. Mo sọ nínú fídíò tí mo ṣe kí n tó tún ṣe yìí tí mo rí fíìmù padà lọ rí kíní yìí wípé àwa tá à ń jà yìí tá à ń pariwo pé a ò fẹ́ kíní yìí a kéré. Àwọn tó tún jẹ́ wípé tòótọ́ náà àwọn náà bí ebi ṣe ń pa wá lé ebi ń pa wọn náà tí wọ́n follow àwọn tẹ́rí yìí tí wọ́n àwọn ẹlẹ́sìn yìí àwọn gamer yìí tí wọ́n follow wọn they are majority. Ṣàwọn ló ń fún wọn ní power. Kí ni yìí tún lè ṣe? Gbogbo àwọn tẹ́rí tó lóhùn àwọn step down yẹn kò ṣe ẹ̀yìn Tinubu. Òun ló ra fọ́ọ̀mù fún gbogbo wọn. Ó lè ra fọ́ọ̀mù èèyàn 100. Ẹni tí kò ṣàánú fún ẹni tí ebi ń parí. Àwọn tó máa lò láti pa èèyàn ló ń ṣàánú fún. Gbogbo ilẹ̀ tó wà lájà ní Lẹ́kí, gbogbo ilẹ̀ àwọn tó wà ní gbogbo ọ̀nà Lẹ́kí yẹn wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn ni. Tèmi pẹ̀lú ẹjọ́ mọ̀ tá dẹ̀ mọ̀ history kò dẹ̀ ṣẹ̀yìn tiwọn náà. Ṣé nìyẹn ni ẹ tún sọ pé ẹ fẹ́ dìbò fún kó wọlé? Oh, let everybody wait and let's see if God is a liar. Ẹ jẹ́ kí gbogbo wa ká ní sùúrù ká máa wò bóyá onírọ́ ni Ọlọ́run. Time will tell. Ẹ tún wo fídíò yẹn lẹ́ǹkan sí. Bàbá confam JP ló sọ̀rọ̀. Ẹ rí fídíò ẹ̀ ń tẹ́ fẹ́ fi ṣe president.